gogo kó lọ rèé kéde. kábíyèsí nílé lọ òjò ti pa gogo. ká dáa fún ọ ìwọ̀n sọ́yẹ̀rì wá sáàfin mi. balógun ta ni. kábíyèsí ẹ sọ ni. táwa ló ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. bàbá ẹlẹ́sọ̀ nù kábíyèsí. bàbá ẹlẹ́sọ̀ ẹ wá máa relé náà yìí máa rin yín. ọjọ́ wo ni wọ́n àti bàbá rẹ̀ wọ̀lú. kábíyèsí ọjọ́ ọdún la dé. ẹgbọ́n náà Ibrahim ń kọ́. kábíyèsí ọkọ̀ Ibrahim mà ti bàjẹ́ sọ́nà. ẹni kí Kẹ́mi tì í. Kẹ́mi ò lápá. sápá kan náà tí Kẹ́mi fi ń bó òkèlè. ó dáná ẹni kí Ibrahim chátà ọkọ̀ kó máa bọ̀. kò sówó lọ́wọ́ Ibrahim. ẹni kí Kúnlé yá lówó ọkọ̀ ń gbà ń. ṣé Kúnlé tí ò lè àfọ́ọ̀dù. bó bá wá rí bẹ́ẹ̀ ẹja máa bẹ́tò lọ. kábíyèsí bá a bá ní a máa bẹ́tò lọ nísìn oúnjẹ ó tán o kí ni Fẹ́mi ó wàá dé bá. Fẹ́mi Adébáyọ̀. bí ọ̀la wa máa jẹ. kí ni ń wí. Ayọ̀ ọlá ìyá rẹ̀ ló ń jẹ o. ẹ̀gbọ́n náà ta ló gá rẹ̀ ń bí. kábíyèsí mélòó ni. don't get sense at all. You just dey woo. kí wá ló dé títa ṣe dá páro sólórin òkànrin mọ́ ni. kábíyèsí olórin máa ń bínú mọ́ ni ó ní Ìyábọ̀ Òjó. bẹ́ẹ̀ sì ni Kúnlé ń fọlá yan káàkiri ní náwó yàfùnyàfùn. bínú bá bí mi ilé ní kọ́kẹ́sẹ̀ Kúnlé kọ́ sọ di jìgàn. kábíyèsí o Látìfù ti ń sadé ó ní ṣé kóun máa gbádé bọ̀ láàfin. ẹ sọ fún Látìfù pé kó má ṣèyọnu ìfẹ́ kádé di méjì láàfin mi. kábíyèsí o. ẹ ló pọ̀ òkè mo ti gbọ́.